ṣe máa sọ fáwọn tí àwọn ọmọ wọn kú ní Ìbàdàn kí la fẹ́ fi compensate wọn kí lẹ fẹ́ fún wọn tẹ́ ti fún wọn tẹ́lẹ̀ kó tó di pé ikú pa wọ́n ẹ ní ṣoríire ikú tó pa wọ́n yẹn ikú yẹn bọ̀ wá pa gbogbo yín náà bẹ́ẹ̀ ni mo sọ ó súnmọ́. supply fáwọn ọmọ yẹn ìyẹn ní pé àwọn bàbá wọn ló ń tì wọ́n sílẹ̀ Yorùbá pé ẹ prepare alẹ̀ níjọ́ tẹ́ bá ti gbọ́ fíìsì kẹ́dìdé but àwọn bàbá títí wa tó jẹ́ pé alájẹtẹ olórí burúkú àrùn gún ọmọ àwọn ló ń gún àgẹ́sì wa pé no to the Yorùbá freedom no pé no tọ́bájá ti fún wọn ní sílẹ̀ méjì ìyá ara wọn tán they did not care about the Yorùbá race wọ́n fẹ́ pa wárun ni mo sọ fún èèyàn kan mo ní a wà ní agbede méjì ọ̀tá tó fẹ́ fún ìran Yorùbá pa tó dẹ̀dẹ̀ wípé àwọn tí a ti jẹ olórí bàbá mi we have problem o the Yorùbá we have problem we have big problem sir ẹ jẹ́ kí n sọ báyìí ṣé nígbà tí àwọn generation Ọbásanjọ́ ìbá lọ Tinubu Olúfàlàyé ta ló tún wà mẹ́ Adébánjọ Ọ̀ṣọ́bà bẹ́ẹ̀ ni Bísí Àkàndé tàdọ́fẹ́ dọ̀bà fún ṣé àwọn Fáyọ̀ṣe yìí ni ṣé àwọn Fáyẹmí yìí ni Ìbúkúlẹ̀ Amósùn olè ṣé àwọn Dàpọ̀ Ìbíkúlẹ̀ àbíkílẹ̀ ń pè ṣé àwọn bá òye bá ń jí tèkìtì mìíràn yìí ni ṣé àwọn Ṣèyí Mákindé yìí ni the notorious armed robbers the notorious armed robbers kí ìfẹ́ Yorùbá kankan ò sí lẹ́nu lẹ́yìn wọn lẹ́kìtì wa mìíràn bàbá mi kí Fáyẹmí tó lọ ó ní Èkìtì international cargo airline báwo ni ẹ ṣe ń pè é àìpé ìbò lójú ìyàjẹ́ mi o ó ṣí a budget of 90 billion naira ó lóun ti parí ẹ̀ láti gbà tó ti lọ plane ẹyọkọ ò bá lẹ̀ ń bẹ̀ rí. wọ́n dẹ̀ employ anybody síbẹ̀ kò ṣiṣẹ́ bẹ̀. ìgbà táwọn padà lọ́bẹ̀ èmi lọ́bẹ̀ lánàá sà iṣẹ́ sì ń lọ ń bẹ̀ tọ́lẹ́lẹ́ náà tó sọ gómìnà ilé tó wà bẹ́ẹ̀ náà tó lóun fẹ́ ṣí. ìmọ̀ ìpínlẹ̀ láti tó ti ṣí pọ́jẹ́ẹ̀tì tí wọn ò parí. níbo ló ti máa parí ẹ̀. lẹ́gbẹ̀ẹ́ wọ́pì Èkìtì onídìí airport kí ẹ má jà tọ́ra wa jẹ́ ọgbọ́n àti jẹni olè ni wọ́n so nígbà táwọn bàbá yẹn bá lọ ṣé àwọn notorious armed robbers yẹn náà láti pé they are our leader in politics it is better for us to fight for our freedom because wọ́n ti ń bá wọn Fúlàní yẹn jẹ wọ́n ti ń bá wọn Fúlàní yẹn mu wọ́n ti ń bá wọn jẹ wọ́n ti ń bá wọn mu ọ̀tá wa ni wọ́n ọ̀tá ìran wọn ni wọ́n ọ̀tá orísun Yorùbá ni wọ́n àwa ni ayé wọn ṣe pàtàkì lójú wa torí àwa à lọ tò sínú oòrùn because of them à lọ tò sínú òjò tó bá possible gan tán bá dá iná lẹ̀ lọ́jọ́ election à tò síbẹ̀ ṣùgbọ́n nígbà tán bá ti wọlé tán ayé wa ò jẹ́ nǹkan kan lójú wọn mọ́. bàbá pè wọ́n ní dáhùn. ayé wa ò jẹ́ nǹkan kan lójú wọn mọ́ so this is time for us to reject them. èṣù ni wọ́n ìkà ni wọ́n ọ̀dàlẹ̀ ni wọ́n wọn ò níran Yorùbá bó ti wò ó mọ́ wọn ò nífẹ̀ẹ́ Yorùbá bó ti wù kó mọ́ wọ́n fẹ́ sọ wá di àlùmọ́ǹjèrì ni sà tọ́ndẹ̀ tí ń succeed. bàbá mi mò ń sọ kankan Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ àti máa rìn káàkiri lórí ọ̀rọ̀ Yorùbá yìí yesterday I was in Kwara State mo débi ìlú méjì ní Kogi State gbogbo ilẹ̀ Yorùbá ló ti di àlùmọ́ǹjèrì tán. ẹ̀ẹ́dẹ́ bus stop mi àwọn international imported àdúrà tẹ́ máa gbọ́ tẹ́ nílé gbójú kúrò bẹ́ẹ̀ ìyá mi ọmọ mi ò ní sìnrìn àánú rẹ̀ ó sí Ọlọ́run ò ní kàgbákò torí owó ní bus stop sà tẹ́ bá lọ sí party náà ẹ̀ẹ́dẹ́ ibi tẹ́ jókòó sílẹ̀ rí àwọn kan tá a máa fàtẹ́gùn sí yín lára owó náà fẹ́ gbà àwọn míì tẹ́ bá gbọ́ pé wọ́n fẹ́ ṣe kankan bíbẹ̀ wọ́n á lọ ra àǹkárá torí pé wọ́n lè gbowó ni they turn Yorùbá to the àlùmọ́ǹjèrì by style ìran Yorùbá lórí ìtìjújù
nílé lẹ́ni kò sí ìtìjú mọ́. Ìtìjú kẹ ẹ bá ṣe jù nù. Torí pé wọ́n fẹ́ introduce the agenda of àlùmọ́jèrì yẹ. The agenda àlùmọ́jèrì yẹ làwọn Fúlàní yẹn dẹ̀ ń lò. Tí ènìyàn kan nínú àwọn sẹ́nitọ̀ tó ìwà ń bẹ̀ lẹ́ni, mo rí ẹni tó ti wà ní sẹ́nitọ̀ for 1999 tó ìwà ń bẹ̀ lẹ́ni. System yẹn náà fẹ́ introduce sọ́dọ̀ wa náà. Pé nígbà tá a bá da gàrí síta, tán da ẹ̀wà síta, àlè rọ́ọ̀ṣì ẹ̀ nígbà tá a bá nídìí wa. We need our independent. Mo ka ìwé kan sàmì ò tí kàwé yẹn tán. Wọ́n sọ̀rọ̀ nípa Yorùbá ní 15th century. There is nothing like in Nigeria that time. Baba William Chapara was born in 1885. There is nothing like in Nigeria. Kí ló dé ta kóra wa sínú ìgbèkúta àfẹ́ bọ́? Because we have a bad leader. So yẹ ká máa wo wọ́n ní. Evil politicians. Wọ́n àrí títí wá. Criminals. Bàbá mi nínú bọ́jẹ̀. Tí ìran Yorùbá ò bá dìde, we are in trouble. Nínú bọ́jẹ̀tì tí Tinubu tó gbé síta tó ló ń fẹ́ ṣe ní 2025. Bọ́jẹ̀tì àwọn House of Senators and the Rep. Bọ́jẹ̀tì wọn ju ti 2 million ọmọ Yorùbá lọ. Bẹ́ẹ̀ni, ẹ parọ́. Bọ́jẹ̀tì tí àwọn bíi 426 ni wọ́n. Bọ́jẹ̀tì tàwọn yẹn ju ti 2 million. Nigeria is a scam. Terrorists ni wọ́n bí wa papọ̀. À ń ṣe kan. Ẹ jẹ́ kí àwọn ọ̀dọ́ ká dìde. Ẹ jẹ́ kí gbogbo ẹ̀yin abiyamọ kẹ́ ẹ dìde. Nàìjíríà ti tán inú ìgbèkùn ní ìran Yorùbá wà. Kí ni 2024 èrè wo ni Yorùbá jẹ́? Èrè wo ni Yorùbá jẹ́ tó lówó kan máa lọ? Ta nítorí pé òun wa mọ́tò lọ níwájú? Ẹnìkan ní ò gbọ́dọ̀ súnmọ́ wọn ẹni bá súnmọ́. Adẹ̀ nìkan ọlọ́pàá ààrẹ ṣe bí adẹ̀ gbé lọ fẹ́ wọ̀n. Adẹ̀ lo oṣù mẹ́ta. Ẹmẹ́ni tí mo sọ mi ò fẹ́ dárúkọ mi. Ó yé mi hàn, ẹ má dárúkọ. Ó yé mi, ẹ má dárúkọ. Dárúkọ. Adẹ̀ lo oṣù mẹ́ta. Àná ni mo gbọ́ kan pé ní ẹ̀gbẹ́ ibi tó kọ́kọ́ pìlẹ̀ orí burúkú tí ò ní jèrè ẹ̀. Sí tọkọtìyàwó ra ilẹ̀ ń bẹ̀ ó dẹ̀ lé onílò lẹ̀yà onínà. Dádì ilẹ̀ yọkọ́tàṣẹ̀ máa rà lélẹ̀ tọkọtìyàwó. Wọ́n fẹ́ ṣe ìyàwó ní a week. Ó dẹ̀ kó tọkọtìyàwó ó dẹ̀ kó wọn lọ sẹ́wọ̀n. Orí ilẹ̀ yẹn náà ti wá ààrẹ sí tọkọtìyàwó náà wá bẹ̀rẹ̀ sí wá wọn káàkiri. Nání àbúrò sọ pé wọ́n ń lọ sórí ilẹ̀ wọn. Ibi tó lálẹ̀ sí gbàdọ́ máa débẹ̀ náà ní ká ẹ lọ bẹ bàbá yìí. Wọ́n lo oṣù mẹ́ta o. Inú sẹ́ẹ̀lì náà ti ṣe márẹ́jì yẹ o. That is the type of leader we have in Yorùbá land. Ẹ̀gbá bí wọ́n léèrè nígbà táwọ́lọ́wọ́ ń ṣiṣẹ́. Ṣé bí Awólọ́wọ̀ ṣe ṣe ayé títí wọn nìyẹn? Kí ọmọ máa graduate lénìí, tá lọ kọ́ tailor, tá lọ kọ́ hairdresser, tá lọ máa wá ibi tó ti ń kó blọọkù ní sáìtì kiri. They want to turn us to Almajiri, either we like it or not. This is time for us. Irọ́ ni Koiki ń pa. Ẹ má dá Ìgbòho lóhùn gbogbo ń tó sọ láti bí ọdún méjì mẹ́ta sẹ́yìn. Ṣé kò kí ń ṣe mọ́ wa lára náà? Ṣé kò tí ń ṣe mọ́ wa lára? Ó ti jẹun. Bàbá mi, every blessed day làwọn people yìí kó àwọn ọmọ wọn wọlé. Tó ń ṣe kékeré, in large number. Àwọn olóyìnbá. Náà ń kó wọn wọlé. Náà ń kó wọn wọlé. Ojoojúmọ́ ni. Àbí security yẹn ni pé àwọn ò lè dá wọn dúró. Torí pé ọmọ Nàìjíríà náà ni wọ́n. Àwa ọmọ onílù ló máa torí pé ẹ má wá ìlú wa mọ́. But the Fulani leader wọ́n ti rí wípé àwọn olórí wa, àwọn ọba wa, àwọn àgbààgbà wa, wọ́n ti kéèjì wọn, wọ́n ti fowó bayé wọn jẹ́. Wọn ò lè sọ̀rọ̀ mọ́. Wọ́n ti compromise wa. Ti today sir, mo ṣì ń wá gbogbo inú pépà káàkiri. Over 29,000 tápá nígbà Buhari. Mi ò rí àgbààgbà ilẹ̀ Yorùbá kan kó kọ̀ndẹ́mù ẹ̀. Kọ̀ndẹ́mù ẹ̀. The next tá máa rí ní ọ̀nà òfin tẹ̀gbẹ́ra tó lọ ṣe ká ẹ pẹ́. Tí Buhari tẹ ẹ ṣeun bàbá o. Fún 29,000 ọmọ Yorùbá tẹ ẹ pa. Bí ilé tó kù tó fẹ́ pa, number 1 kan ní Ìbàdàn. Kábíyèsí. Bẹ́ẹ̀ni. Àṣìlógo. Bí Buhari sọ fún pé òun ti fẹ́ pa kọjá 29,000 yẹ. Ti wà ní problem. Ló wá ní ìsókè máa gbéṣẹ́ yẹ fún ẹ̀sìn mi. Problem. Bí iṣẹ́ òkú lọ sí Ìbàdàn.
problem. Yorùbá we must make it. Láyé àtijọ́ agbára la wọ́n máa ń kọ́ wa ni pé àwọn ìyá wa máa ń fojú sọ̀rọ̀ sí wa ni. Tẹ́ bá jáde lọ tẹ́ bá ti ṣojú báyìí wọ́n ní. Tẹ́ bá gbóúnjẹ kalẹ̀ tó jẹ́ pé orú oúnjẹ tó jẹ nínú ò gbẹ́dọ̀ gbà. Ọ̀tẹ̀ ìbí ẹ̀dá ò ní fọwọ́ kan. Tẹ́ bá ti lè jẹ́ ojú ó gbẹ́dọ̀ gbà. But lénìí ìyá gan ló máa ti ọmọ síta pé wọ́n ti ń gúnyán bẹ̀ yẹn wọ́n ti ń ṣe ráìsì ń bẹ̀ yẹn. Kí á ló máa jẹ́. Ó yá lọ jókòó tì wọ́n. Bẹ́ẹ̀ni. Lọ jókòó tì wọ́n. Ìgbé ayé tó sọ Yorùbá nìyẹn. Bàbá mi mo dẹ̀ ń sọ̀rọ̀ kan ẹjọ́ ẹ máa bá wa sọ lórí prógámù títí yín ẹ̀yin tẹ́ já síwájú nǹkan kan wà lórí ilẹ̀ wa táwa ò rí tí àwọn àjòjì yìí ti rí. Ṣé gbọ́ mi sà? Mo ń gbọ́ yín. Last week ni mo jókòó ní mo kù yẹ nǹkan kan ti wà lórí ilẹ̀ wa tọ́lọ́run fi pamọ́ sórí ilẹ̀ wa tí àwa tí Ọlọ́run dogun ilẹ̀ yẹn fún tá a ò rí ṣùgbọ́n tí àwọn àjòjì ti rí òun ló ń fa ogun sínú ayé wa sà. Mi ìmọ̀ bóyá ẹ ti gbọ́ mo lè sẹ́ndì fídíò yẹn sí yín níbi tí Ìgbò ti sọ pé àwọn làwọn ní Ilé Ifẹ̀. Wàhálà ti dé. Tí Ìgbò ti sọ pé Ilé Ifẹ̀ belong to them. Mo kí ẹ Ṣákírù wàhálà ti dé nìyẹn. Fúlàní ń fa ẹsẹ̀ ọ̀tún. Ìgbò náà tó ń fa ẹsẹ̀ òsì. Bàbá mi ẹ tún jẹ́ àwò báyìí bí àwọn Fúlàní ṣe ń tábù wá sọ́dọ̀ wa tí Ìgbò tábù wá sí ilẹ̀ Yorùbá ṣé bẹ́ẹ̀ làwa ṣe ń tábù lọ sọ́dọ̀ wọn? The answer is no. Definitely. Kò sí ìlú kan tẹ́ máa dé ní ilẹ̀ Yorùbá sà tẹ́ ẹ̀ ní bá wọn Fúlàní ibẹ̀. Mo dé ìlú kan lẹ́kìtì wa mi báyìí. Ìlú yẹn ó wà ní ẹgbẹ́ Kwara State wọ́n pè ní Ìkòsó Èkìtì sà ní Mọ̀bà local government. Àwọn Fúlàní tó wà ń bẹ̀ pẹ̀lú màálù wọn population wọn ju àwọn taráàlú lọ. Ìlú tí mo lọ lánàá mo bá ẹnìkan sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé ẹ lò ó ṣé kò sí Fúlàní nílùú ó ní bàbá mi ó ní wọ́n yapa ó ní kí ni mo fẹ́ fi wọ́n ṣe ó ní ṣé mo fẹ́ ra màálù ni mo ní ẹ́ ó ní wọ́n yapa sà ó ní wọ́n yapa and they are working with AK-47 under the government of Bola Ahmed Tinubu. Ẹ̀yin tẹ́ sọ pé Yorùbá ló kàn èmi ló kàn lójú ayé ẹlẹ́ṣẹ̀ ń jìyà olódodo wa ti ń pín nínú ẹ̀. It is better for us to divide this country. Nigeria self is not a country. It's a country. Avenue of looters ní kò mú tó fẹ́ mú bẹ̀ kí wọ́n get out. Mo dẹ̀ máa ń sọ dáadáa we the youth of today tẹ́ máa sọ pé the youth of today they are the leader of tomorrow. Tí ẹ bá fi àwọn bàbá ìgbà free kick jáde they will not allow you to rule your war. Bàbá 95 years ṣì ń gbé ó sì ń gbé èèyàn lọ sí kóòtù. Bàbá 84 years ó ti lé ipò agbára. Ìjọ wo lẹ́yìn fẹ́ rí gbà títí lò? Nínú ìwé tí a kà at age of 27 years lọ́básanjọ́ ti ń gbádùn ìwọ ti pé 45 years ó tí lè dà fún yàn ní 1,000. Tọ́bádẹ́ sọ pé wà ní ọmọlúwàbí ni it is better for us now to ká gbé ọmọlúwàbí yẹn sẹ́gbẹ́ kan ká gba tá a fẹ́ gbà tá a bá gbà tá ká gbé ọmọlúwàbí wa wọ̀. Bí ọ̀rọ̀ Yorùbá ó wà nǹkan tí bàbá Akíntóyè sọ gbogbo ọmọlúwàbí yẹn a máa lọ yanjú ẹ̀ tá a bá délẹ̀ lórí. Bí ọ̀rọ̀ Yorùbá ní sà ṣé gbọ́ mi sà ṣé gbọ́ gbogbo ọmọ Yorùbá bí ọ̀rọ̀ Yorùbá ní nínú dictionary àwọn baba ńlá baba wa tí àwa gbọ́njú bá ta túbọ̀ lẹ́nu wọn torí pé wọ́n ní tọ́mọdé ò bàbá tà bá àrọ́bá wọ́n ní kì í ṣe gbogbo ní sùúrù máa ń ṣètù ní sùúrù máa yanjú kì í bẹ́ẹ̀ ṣe gbogbo ní ìbínú ìjà ló máa yanjú oníkálukú ló ní kàtígórì títẹ̀ ìkórìtà tí Yorùbá wà yìí tí a bá gbéná wojú àwọn ọ̀tá wa we are deceiving ourselves. Ọ̀tá kò máa gbéná wojú ẹ̀ òun ni àwọn ọ̀tá lé tí ń sílẹ̀kùn fún ọ̀tá àtá. All the leaders in Yorùbá land àwọn ọba tó jẹ́ pé àwọn ọ̀tá wa náà bá dá nìtàn ń wá nípa kò jẹun papọ̀ tó jẹ́ pé ìyàwó ọmọ inú wọn ẹgbẹ́dọ̀ lé wálé ọdún lọ mú ìyàwó kí kábíyèsí ní pálásì àgbẹ̀sẹ̀ lé ní. Bàbá mi mo fẹ́ kẹ́ bá mi gbẹ́nu lé ṣàríà tọ́nà fẹ́ dálẹ̀ sí Ìbàdàn àbí Ọ̀yọ́ ní January 11 tó ti ń súnmọ́ bọ̀ yìí kí lẹ́yìn rí sí bàbá mi lé kọ́ mo tí rò pé gbọ́ mo tí rò pé wẹ́ tí ṣe mo tí gbọ́ program ilé lórí ẹ̀. Ibẹ̀ náà ni mo ti bẹ̀rẹ̀ bàbá mi
It is a Fulani agenda to divide the Yoruba láti lè ráyè wọlé sí wa lára. Àbí ẹgbà tí mo lọ change lókè. We don't need Sharia. Mo béèrè question kan sà. Ṣé Mùsùlùmí ṣe dé ilẹ̀ Yorùbá ni? Tọ́jà fẹ́ introduce Sharia. Wọ́n wá rí wípé Yorùbá ṣàṣà ìdílé ẹbí lẹ máa dé tẹ̀ ní báyìí sí mẹ́tẹ̀ẹ̀ta. Tí wọ́n wá dá wàhálà alẹ̀. Tí wọ́n wá fi ẹ̀sìn dá wàhálà alẹ̀ láàrin wa. Àwa di ọ̀tá ara wa ní gbọ́ra wáyé. That is why I say we must say no. Iṣẹ́ ọwọ́ àwọn Fúlàní ni. Bàbá mi gbogbo wa la rí nígbà tí gbogbo tó lùwò ń ṣe iṣẹ́ kàdédé rí kókó ṣàdédé ń ṣe ni. Ìhà ọgbọ́kọ̀. Gbogbo wa la rí nígbà tó pé àwọn Lebanese wọlé pẹ̀lú AK-47. Iṣẹ́ ọwọ́ àwọn àlùmọ́ńjẹ̀ yìí ni. They want to use it to destroy the Yoruba land. Àti Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àtàláwo agbẹ́dọ̀ dìde ká condemn pé we don't want Sharia law in our land. Àjòjì òfin ni a ò fẹ́. Torí wọ́n fẹ́ fi skátà ìran Yorùbá ni. Wọ́n fẹ́ kí ẹnu wa ó kò mọ́. Wọ́n fẹ́. Gbogbo àwọn tó ṣe pìtìpìtì tó wà nídìí ẹ̀sà tẹ́ bá wá díẹ̀ dáadáa wọ́n ti gbowó lọ́wọ́ àwọn ará bíbà yìí. Wọ́n ti gbowó. Wọ́n fi Yorùbá ń gbowó ní. Ọjọ́ ọ̀la wọn gan wọn kò sí tó kọ̀ wọ́n pẹ̀lú ọjọ́ ọ̀la èyí nìkan náà mọ̀. Ṣé rí àwa tá a ní ọjọ́ ọ̀la tí a bá tètè ká dìde? If you call yourself a Muslim, a Sharia law, ìkan nínú òpó ẹ̀sìn Ìsìlámù ni, I pity you. Bàbá mi ṣe ń gbọ́ mi dáadáa, ṣé ọmọ Yorùbá ń gbọ́ mi? Loud and clear, wọ́n ń gbọ́ yín, mo ní mo fẹ́ interrupt yín, à ń gbọ́ yín. Mo gbé ní Ìjẹ̀ṣà Tẹ̀dó ní Sùúrùlérè. Mo gbé ní Mushin. Ṣé gbọ́ mi sà? Loud and clear. Mo gbé ní Àgùdà. Àdúgbò mi nìyẹn. Mo tún gbé ní Ìkọ̀tún Ègbè. Ṣé gbọ́ mi? Mo lórí ọ̀fẹ́ àti ṣiṣẹ́ ní Ìkẹjà dáadáa. Mo dẹ̀ tún rìn mọ́ Agége dáadáa. Kò sí mọ́ṣáláṣí tó dálẹ̀ ní gbogbo ibi tí mo dárúkọ yẹn sà. Tó bá jẹ́ mọ́ṣáláṣí Yorùbá ni, the Fúlàní wọn ní lọ kírun bẹ̀. Bẹ́ẹ̀ bàbá Alágége sọ bẹ́ẹ̀. Kọ́lọ̀ foríjì kọ́lọ̀ ń darí kọ́kọ́. Bàbá yẹn sọ mo gbọ́. Wọ́n kírun lẹ́yìn bàbá yẹn bẹ́ẹ̀ ni. Ṣẹ́rí bí kí bàbá Adam ní Mọ́ríkà kò yí wà láyé. Bẹ́ẹ̀ náà kírun lẹ́yìn. Kí bàbá Adam ní Mọ́ríkà kò yí wà láyé. Tó bá wà níwájú tó ń pè ìrun lọ́wọ́ tó ń lídìí ìrun, Fúlàní ò ní tó sẹ́yìn ẹ̀. Bẹ́ẹ̀ni, àwọn náà máa ń ṣe tí wọ́n ní. It is because they did not believe that Yorùbá Muslim pé original ni wọ́n torí pé wọn ò mọ̀ bó ṣe ń pààyàn. Bẹ́ẹ̀ni. Tó bá wá gbé ṣàrí àdéhùn tẹ́ bá wá ń jubiléètì nígbà tó bá pa mẹ́ta ní Kìrìsìtẹ́nì wọn á pa méjì ní Mùsùlùmí. Ohun tó dẹ̀ wá burú jù mẹ́ta tí òfin ṣàrí àyà bá bẹ̀rẹ̀ ní Ọ̀yọ́ ẹ rí wípé àwọn mẹ̀kúnnù tí ò rí jẹ tọwọ́ wọn ò tètè nínú Mùsùlùmí náà máa gé ọwọ́ wọn náà máa gé ẹsẹ̀ wọn. Àwọn olówó yẹn tó ń fi pẹ́ẹ́nì yí bílíọ̀nù ṣàríà ò ní rí wọn mú. It is mẹ̀kúnnù ní ṣàríà yẹn á máa gé apá ẹ̀ náà máa gé ẹsẹ̀. So get it. The Sharia is not our culture. It's not part of the Yoruba race. That is why we need our independent cause. At all costs. Àwọn tí wọ́n fi tí ó jẹ́ pé oúnjẹ Yorùbá náà fi tọ́ wọn dàgbà tán ní Yorùbá lára yìí. We must reject them. Mo tún sọ lẹ́ẹ̀kan sísà. If you call yourself a youth of today, tọ́ máa sọ pé you are the leader of tomorrow. Tó ń tẹ̀lé wọlé yìí tó ń juwọ́, I pity you. Tinubu ti ń lọ wá, ó ti rí káàkiri ti ń dé. Ó ti ń mú gbogbo bó ṣe ń mú ṣe yí ọmọ rẹ̀ káàkiri yẹn sà. Ó ń kọ ní politics ni o. How to loot. Bó ṣe ń mú kiri, àwọn bẹ́ẹ̀ nígbà tó bá fẹjọ́ mú tiẹ̀ tó mú Ìyábọ̀ kiri. Sọ́dún lè ládédé gbọ́ sẹ́wọ̀n àná sí Ìyábọ̀ àti sẹ́nitọ̀. Ìgbà tó ló bá láyé rí pé òun rí tàyà ó mọ́ ọmọ títí ẹ̀ ń bẹ̀. Owó tó pera ní yúùtù tó ń tẹ̀lé wọn lẹ́yìn wàá kàn ní kú ni ò ní rí kankan mú láyé because wọ́n fẹ́ sọ wá sí àpẹẹrẹ àjùjẹ́. Any leader in Yorùbá land tó bá ti wà ní kákọ́ọ̀tì àwọn Fúlàní àwọn ló ń rí ọwọ́ yọ. It is better for me and you ká tètè gbá kúrú kú ká pa kúrú mọ́ lọ́dọ̀ bàbá Professor Banji Akíntóyè àtolóyè ṣì Sunday Igboho torí gbogbo tó ń sọ fún wa láti 2019.
Okay, ọ̀dà àpòjọ àwọn pé bàbá lẹ́kìtì lórí nọ́mbà mi. Hey, ọ̀rọ̀ là ń gbọ́ lẹ́nu bàbá lẹ́kìtì yìí o. Níjọ́ Sunday, ìní 22, ọjọ́ kejìlá, oṣù kejìlá, ọdún 2024. It could be network or it could be that bí bàbá lẹ́kìtì move ní ibi tó wà yẹn. Mo ṣe ń kí gbogbo èèyàn wa pé àkókò wa decide pé ká fi ṣe okay bàbá lẹ́kìtì ti drop. We've learned a lot from him, and as usual, we are grateful to have him, calling into the program. Actually, if you want to have your discussion. Bamidele Aliu, good afternoon. Triple DRS, if Igbo are making claims to Ile-Ife, should we blame them? After all, Oni himself says that Igbo own Osha Aje. Oh God. Atẹ́gùn tó ń fẹ́ lẹ́yìn mi níta ó kọjá bẹ́ẹ̀. Very windy. Ọlọ́run jẹ́ ká ṣọ̀pọ̀lọpọ̀ ọdún. 3 days to Christmas for those of us that celebrate it. In Yoruba land, I can criticize ẹ̀sìn. Okay, Baba. Okay, we're getting ẹ jẹ́ ká lọ sí US. Hello, caller. Ẹ bá gbóhùn sókè à ń gbọ́ yín. Hello, Koiki ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ sà. Yes, sir, ẹ kú ètò. Ètò náà nìyẹn sà. Ẹ ṣe gan-an Ọlọ́run nífẹ̀ẹ́ yín náà lẹ́rọ. Kò ní fi gbogbo alẹ́ lágbára Elédùmarè. Àti gbogbo àwọn méjì àtòkù pátá. Ẹ ṣe gan ni sà. Kò sí tó ń jẹ́ ṣẹ̀ríà lọ nílẹ̀ Yorùbá. Okay. Lẹ́yìn káwọn èèyàn wá dìde. Káwọn àgbààgbà wa náà dẹ̀ dìde. Okay. Gbogbo àwọn àgbààgbà ta ní gbogbo iṣu tẹ́ kan jáde sínú tẹ́ kan sọ̀rọ̀ lé lórí. Ṣùgbọ́n láwọn pé gbogbo ń jẹ́ ń di ìbàjẹ́ kò lè jẹ́ kán sọ nǹkan kan. Wọ́n ní ò fún wọn ní àṣẹ àtàyè àti lè sọ̀rọ̀ àwọn àsìkò tá a dẹ̀ nídìí wọn ni. Ẹ bá rí àsìkò tí Ọọ̀ni of Ifẹ̀ tán lọ sí ọ̀dọ̀ Buhari. Nígbà tó ní Ọọ̀ni of Ifẹ̀ ń wá góòlù. Wọ́n ní Buhari did his best. Pé Buhari ṣe dáadáa. Nígbà tí Ọọ̀ni of Ifẹ̀ ń wá góòlù ní Ifẹ̀. Mo rántí ara àwọn tó lé. Evidence tẹ̀ ń sọ yẹn, ẹ má jẹ́ ká má sọ yẹn. Ẹ̀rọ àwọn èèyàn wá wà ń bẹ tán lé tán kúkú lọ́wọ́ wọn. Ẹ máa sọ̀rọ̀ lọ́ṣà akọ̀ ń gbọ́ ní àrí evidence yẹn. Àwọn èèyàn mi wà ń bẹ tán gba oko lọ́wọ́ wọn. Léè tán fún wọn nídìí kaṣú kọ̀ọ̀kan bí afẹ́ 500 náà fún wọn gbà yẹn. Tán fi ń wá góòdù ń bẹ. Despite gbogbo tán wà ń bẹ, gbogbo tí wọ́n rí ń lòlú yẹn. Téèyàn bá jẹ́ ní tó nítẹ́lọ́rùn. Kí ni Ọọ̀ni of Ifẹ̀ tó ń wá lọ sọ́dọ̀ Buhari? Ọ̀sínbàjò wà ń bẹ̀ ìdílé tí wọ́n lọ sọ́dọ̀ Ọ̀sínbàjò. Ọmọ Yorùbá lọ Ọ̀sínbàjò báyìí ni. Káìkọ́ tí wàá kọ́kọ́ lọ sọ́dọ̀. Ó yẹ kó lọ kí Ọ̀sínbàjò náà. Káìkọ́ wá kó lọ́dọ̀ Ọ̀sínbàjò náà lọ sọ́dọ̀. Ọ̀sínbàjò àdúgbò lòún wà. Kábíyèsí kọ́kọ́ lọ sí Kejì. Ṣẹ̀rí nǹkan báyẹn. So ara ìwà àìnífẹ̀ẹ́ ọmọ ìlú wọn nínú onítàn tó bá wọn débẹ̀. So ṣé wọ́n á jà fún 2027 ní ká sọ́ǹsẹ̀ ní ìkíni ká ní kíni ká máa ní wọ́n. Wọ́n kàn náà lọ kí Buhari ni Buhari day is the best. Ìyá mi títí lọ́lá ṣọmọ kí Our Great Solution Therapy Sunday. Wọ́n náà lọ kí Buhari ni wọ́n ti sọ pé ó ní í ṣe pẹ̀lú 2027. Àwa kọ̀ mọ̀ pé 2027 ti ń súnmọ́. Ẹ̀wọ̀n ní sọ ó ti ń súnmọ́ kò sí ilẹ̀ fẹ́ kán sọ fún yín tó bá sọ fún yín náà lẹ́gbàá bọ̀dá bá ní káàró bó ṣe yẹ kó lọ àmọ́ pé kò ráìtì pẹ̀lú orin ìtọ́rin yẹn léyìí tó já sí pé wọn ní tarawa wọn nínú orí àpèrè tó jẹ́ wà yẹn torí wa náà ṣe wà ń bẹ̀ tó tá bá ṣe dáa tí wọn ṣe dáa orí ibi tán wà yẹn àpèrè yẹn máa bí ẹnì kọ̀ọ̀kan wọn lérè including gbogbo àwọn tó pera wọn lágbàgbà. So àwọn tá a jẹ́ yùtù ni mo fẹ́ ká dìde ká rorí ká mọ bí tá à ń lọ. Àwọn tó kúnjẹ tá ń sìn àwọn yẹn ti lọ. Àwọn kan tó kú lánàá sí àwọn yẹn ti lọ. àwọn fídíò yẹn nísìnyí wà ó báyàn nínú jẹ́ gan-an. Ẹ mọ̀ páàrí fídíò bí àwọn tẹ̀jẹ̀ kí fídíò jáde tẹ́lẹ̀ ni fídíò ṣẹ̀ ń jáde ní bí ọjọ́ mẹ́ta nísìnyí ní fídíò láàárọ̀ yìí. Mo ti rí fídíò látàná àwọn kan tó kú lánàá sìn. So àwọn èèyàn wá tí wọ́n dẹ̀ ń sá pàwọn fẹ́ kú. Wọ́n sá pàwọn fẹ́ kú bọ́yẹ̀ fẹ́ kú látara pé kẹ́ wá gba sàrà ǹsìn ẹ̀mí ti ń lọ láti bẹ̀. Wọ́n ní ká má jẹ́ kó ogun ṣẹlẹ̀ pé ogun máa ń mú nǹkan oríṣiríṣi wá bọ̀ ilé tó ń lọ náà kò ń ṣogun bọ̀ tó kàn mẹ́mí lọ ni. So ká dìde kájẹ́ kó kálukú jà fọ́ra ẹ̀tẹ̀
àwọn àgbààgbà yẹn wọ́n ní location ẹja lọ kí wọn ká bá wọn sọ̀rọ̀ ẹ̀yin tẹ́ súnmọ́ wọn tẹ́ mọ̀ location wọn ẹja lọ bá wọn ká bá wọn sọ̀rọ̀ ká bá wọn sọ ìtọ́jú òtọ́rọ̀ lọ́rọ̀ tó bó ṣe yẹ kó lọ. So a lè máa wò wọ́n náà báyẹn o a lè máa wò àwọn pípì yẹn náà báyẹn o nílùú bàjẹ́ kò kàn wọ́n o ẹ̀rọ àpò ara wọn náà ń jà fún ọ ẹ ṣe gan ni Koiki ọ̀rọ̀ ní bàjẹ́ ẹ ṣàdúpẹ́. The good news path to prosperity ẹ pè wọlé ẹ̀yin èèyàn wa ẹ pè wọlé bàbá lẹ́kìtì kan sí ni ṣọ́ ti wọlé padà hello bàbá mi lẹ́kìtì. ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ó kàn inú kan ìwọ ẹja padà sọ́dọ̀ bàbá wa lẹ́kìtì ó rà pé díà nẹ́tíwọ́ọ̀kì ni àbí bóyá dẹ́tà dẹ̀ tán ni hello bàbá lẹ́kìtì. hello bàbá mi. à ń gbọ́ yín padà nísìnyí mo rí pódà ń pọ́ mẹ́hẹ́ lẹ́ẹ̀kan yẹn. ẹ má bẹ̀rù kí ni ẹ̀kọ́ ti ní. à ń gbọ́ yín. mo kàn the word of advice to the Yorùbá race. ṣe gbọ́ mi sà. àgbọ́yé. torí ẹni tí ò bá ti wúlò fún yàn ènìyàn yìí wúlò fún. ṣé rí ẹni tí ò bá wúlò fọ́lọ́run Ọlọ́run yìí wúlò fún o. àwọn bàbá wa ìgbàanì tán bá bí ọmọ sọmọ Yorùbá wúlò fún wọn máa ń pàtì ni. ẹni olóyìnbó tòde òní tọ́pọ̀ ò bá wúlò fún yẹn ẹlẹ́ẹ̀dì sóònù ẹ̀. náà àwọn kan wà tí ìran Yorùbá ń ṣe tí bóyá torí pé àsọ fún wọn pé nǹkan ṣe ò dáa ni ò jẹ́ kán mọ̀ pé nǹkan ṣe ò dáa. ṣé ẹ rí àwọn ọmọ tó wà láti Ìlọrin àti Kogi. We the Yorùbá must deal with them. Àwọn bíi Adébáyọ̀ Sàlámì. Àwọn bíi Yínká Pọ́tì. Fẹ́mi Adébáyọ̀ tó máa ṣe fíìmù síta tẹ́yìn ọmọ Yorùbá lọ máa fowó wò ó. Fúlàní ni wọ́n náà. They Fúlàní. Tí Fúlàní bá ń kó tó máa ń ka population Nàìjíríà. In Nigeria law today, wọ́n kà wọ́n máa Fúlàní ni. Àwọn bíi Kọ̀lítì, bíi Pasuma. Orú máa yìí kí ló Adéyanjú tó lóun lọ́jà yìí. Dèjàdé yanjú. Dèjàdé yanjú ṣe Fúlàní máa in Nigeria law. Ṣé ìran Fúlàní jẹ́ Dèjàdé yanjú rí? Àbí wọ́n jẹ́ Adébáyọ̀? Àbí wọ́n jẹ́ Fẹ́mi? We must deal with them. Bóyá tá a bá dì pẹ̀lú wọn kí ilẹ̀ Yorùbá ò ṣe é gbé fún wọn. Wọ́n á mọ̀ pé wọ́n máa padà wálé wọ́n á jà fún ẹ̀tọ́ wọn. Pé they belong to the Yorùbá not Fúlàní. Kọ́má ìṣe fíìmù síta ẹ lọ́ọ́ máa kówó àwọn ọmọ ẹgbẹ́ síta òun ti pa 260 million. Kò ṣe lọ ṣe fíìmù síta àwọn Fúlàní. Mo ṣe sọ sí fún Kádélé náà ní ìjẹta kọ́ mo ṣe sọ fún Akíndélé. Kò ṣe lọ ṣe fíìmù yẹn lọ́dọ̀ àwọn Fúlàní sà. Wọ́n jẹ wá níyàwó fún fọ̀dọ́ wọ́n tún fi àwọn ọmọ wa kàn wá lójú. It is better for us to think twice. Acting deep. Tí Olúfẹ́mi Adébáyọ̀ ò bá lè ṣe fíìmù pé they belong to the Yorùbás. Tí Kọ̀lítì ò bá lè sọ̀rọ̀. Tí Pasuma ò bá lè sọ̀rọ̀ àwọn ọmọ Ìgbómìnà. Àwọn ọmọ Ẹ̀kànmẹ́dé. Àwọn ọmọ Okun ní Kogi. In Kwara State, Yorùbá control 12 states, 12 local government out of 16. We have 6 local government in Kogi. Wọ́n kó gbogbo wọn lọ, ó dọ̀dọ̀ Fúlàní. It is because they want to reduce the population of the Yorùbás. Àwọn ìyá bẹ̀ ṣe fíìmù àwa máa wò ó. Mélòó nínú wọn ni fíìmù tó ń ṣe ni Fúlàní ń wò. Ó ti pẹ́tẹ́ ti fi ìyà yẹn jẹ wá àwa tòde òní lágbẹ́dọ̀ kọ́. Mo kàwé kan ní àná náà again. Nígbà tí mò ń ka ìwé yẹn tí mò ń wo àwọn former chairman Arewa forum mo wá rí Sunday Awoniyi ń bẹ̀. Mo ní ṣé àwọn Fúlàní náà tó ń jẹ́ Awoniyi ni. It is because àwọn bàbá wa gbà sára torí pé wọ́n ti rí owó gbà àwa tó dé òní tá a fẹ́ kí a ò fẹ́ kí ọ̀ríjìn wa parun àwọn nǹkan tó yẹ ká tìtì lórí ẹ̀ nìyẹn. Olú Adébáyọ̀ Sàlámì yẹ ká lé padà ká lè sí Kwara káwọn ọmọ Kwara ẹ̀ àwọn Fúlàní ẹ̀kan ló máa bá wọn wo fíìmù wọn. Pé kí ilẹ̀ Yorùbá náà tó bí báyìí if you cannot fight for the Yorùbá náà rẹ̀ ní láti wúlò fún yín mọ́. Because àwa là ń empower wọn tó bá ti ṣe fíìmù. Yes, mo sì sọ nínú program mo ní kódà mo dárúkọ gbogbo àwọn olórin tẹ́yìn náà sọ yẹn pé in the new year
orin self determination lẹ kó jẹ́ priority wọn bá ṣe máa kúrò ní Nàìjíríà anything less than that is a waste of time. bàbá mi ẹ máa gbọ́ ní last month mo travel lọ sílùú ọ̀dọ̀ mi mo wá ń sọ̀rọ̀ Yorùbá nation sí fún ìyá mi kan ó wá ní àwọn yẹn ló ń fún wa lóúnjẹ ṣé bí òní pa wá mo ní kò rí bẹ́ẹ̀ máa o mo ló máa dùn mí mo ní mi ò lépo ní mọ́tò mo ní mbàdá gbé yín rìnrìn àjò màmá yẹn ó lọ gbé mọ́tò ẹ̀ wá ni mà bàbá mi àwa jọ rìn lọ sí ilẹ̀ Yorùbá tó ti ń ṣe ata táwọn Fúlàní wá rí pàkéjì fún wa tòmátò wọ́n pè ìlú kan lẹ́kìtì mímọ́ ìlú méjì Ìṣẹ̀ Èkìtì àti Èmùrè wọn àníṣẹ́ méjì tá ń gbìn níbi tó ń ṣe bẹ́ẹ̀ ni wọ́támẹ́lọ̀ àwọn Fúlàní ló máa lọ rà lọ́wọ́ wọn tárí pàkéjì wa wọn wá kó wá sí Ìbàdàn wọn wá kó wá sẹ́kọ̀ọ́. níwájú Afẹ́ Babalọ́lá yunifásitì mo dárúkọ eléyìí báwa bá kú lẹ́nu àwọn ọmọ kó yẹpẹ̀ bó wa lórí iwájú yunifásitì bàbá yẹ Fúlàní ló ń gbin ata lọ́mọ ẹgbà tẹ́lẹ̀ pé kò nílò fertilizer ta wọ́n wá bẹ̀rẹ̀ sí lọ kóra wọn wá this old man welcome there. ìjọ sọ̀rọ̀ síbi tọ̀rọ̀ wà àwọn ọmọ tí ò bá ti wúlò fún wa ẹ má jẹ́ káwa náà wúlò fún wọn mọ́ ká má ṣàṣedànù kó má ọ̀rọ̀ wa má dàbí olówó fowó ra kú. tá bá ṣe fíìmù tọmọ Yorùbá ò bá wò kẹgbẹ lọ sí Sókótó kẹgbẹ lọ sí Kánò kẹgbẹ lọ sí Adamawa kẹgbẹ lọ sí Katsina káwọn Fúlàní lọ máa bá wọn wò mẹ. ẹ bá wa pín ẹgbẹ́ wọlé ṣàbọ̀tì náà bẹ́ẹ̀ ni. bí wọn ò bá ti lè sọ wípé they belong to the Yorùbá wẹ́ẹ̀ tẹ́ fi pé wa mọ́ Fúlàní we are not a Fulani. wọ́n wá kó ṣùkà olúwo orí burúkú wọlé wọn lórí wọ́n fi religion pọ́n wọn lójú. kí ló dé tí Fẹ́mi Adébáyọ̀ kò ṣe fíìmù ní èdè Fúlàní kó ṣe ní Sókótó kó ṣe ní kọ́ṣíṣẹ́ Sókótó. gbogbo fíìmù tó ti ṣe Yorùbá ni. bẹ́ẹ̀ni. àwa ìlànà kówó sí là ń lọ rà. àwa ni o àwa là ń empower. àbálá máa lọ sórí kìnnì kan ọmọ máa wò ó. kódà ẹ bá wo àwọn diaspora bó ṣe ń wò wọn gan lórí YouTube ẹ máa wonder pé kí ló ṣẹlẹ̀ gan. These people they are not talking about our problem. ẹ lọ empower wọn ni as far as we are concerned ẹ̀yin lẹ lọ empower wọn ni ẹ̀yin empower wọn ni. that is why sir that is why tí wọn àwọn gbé òfin mọ̀ pé nǹkan tí òun ṣe ò dáa onímọ̀ fi sọ bẹ́ẹ̀ tó ń bá ṣe fíìmù táwọn ò bá lọ wò ó. bẹ́ẹ̀ni. wọ́n jáde síta wọn fi ilé tó jẹ́ wọn á mọ̀ fi mọ̀ pé wà láyé bàbá Ògúndé gbogbo fíìmù tí bàbá yẹn ṣe pátápátá ló fi bá situation Yorùbá wí. jáyé ó sinmi yẹ ẹyin sí Yorùbá jẹ́ kí Yorùbá ó sinmi lónìí. it is time láti ẹni tí ọmọ tí ò bá ti wúlò fún wa káwa náà ò má wúlò fún. bó ṣe láti rí nìyẹn. kí àbá tí o onífisọ̀kọ ní gbogbo ọ̀nà ẹgbẹ́ ọmọlúwàbí aṣọ ọmọlúwàbí wáyé sà aṣọ ọmọlúwàbí wáyé ẹja lọ kó sínú washing machine ká fọ̀ ká lọ ká gẹ́gẹ́gẹ́ ká kó pamọ́ ká wá gbé títọ́ọ̀gì díẹ̀ wọ̀ tábà wá gbọ́ tábà gbà tá a kó aṣọ ọmọlúwàbí yẹ wa a kó wọ̀ tábà yìí kọ́tínú ọmọlúwàbí ni wa Yorùbá we are so nice we are so accommodate àti accommodate ọ̀rọ̀ wọlé o àti accommodate wàhálà wọlé o kí àbádẹ́ múra accommodate ń dá accommodate yẹ kó má lọ sí pé òun ló máa yí wa lọ́rùn tán torí pé ìbànújẹ́ ńlá ni tí màgèsì bá ń tọ́jú ìyá ẹ̀ lọ sọ́run ìbànújẹ́ ńlá ni ohun tó ṣẹlẹ̀ ní Ìbàdàn yẹ ìbànújẹ́ ńlá ni. ìbànújẹ́ gidi ni kò dára rárá. ó tó gbà ní ara bíbà ẹ̀ mú. 35 want to use time to beat the population of Yorùbá. Abánáyọ̀déjì agbẹ́dọ̀ dìde ṣé Dangote nìkan ló wà ní sáà nígbà ayé àwọn bàbá wa Fọláwíyọ́ bàbá yóò ní kẹ́ni tó lọ́wọ́ bẹ̀ ọ́ má jẹ̀kọ́ náà àkàìmọye company cement tó wà ń gbà yẹ Dangote débẹ̀ ó pa gbogbo cement ọ̀dà sí mu mo rí pé wọ́n ní kéèsì kan wà ní Benin Dangote ní òjò kẹsẹjọ ọmọbìnrin tó fẹ́ gbé company cement síta proud in Nigeria ó lé Dangote sugar ní everything ní tó dẹ̀ kéjì Yorùbá àwọn tó kọ́ra wọn ní leader Yorùbá wọ́n dẹ̀ ń wòran so it's better ọmọ tí ò bá ti wúlò fún ìran Yorùbá èyí tá a bá lè gbà ń kó lórí ká gba nípò àgbáwọlẹ̀ orí bẹ́ẹ̀ nìyàn bá dá oko tí oko yẹ ò bá ti wúlò fún yàn ènìyàn máa ń pàtì ní.
tẹ́ bá sí ẹdìyẹ tí ò bá pamare wọn á dọ̀bẹ́ bò lọ́rùn wọn á pàdánù. òdodo ọ̀rọ̀. nígbà tá a bá ń bá lọ báwo lè jẹ́ Yorùbá ṣe máa rí. They want to turn every Yoruba to Almajiri. We must say no to it. Thank you, Baba. ẹ ṣé gan ni bàbá, ẹ ṣé gan ni Ọlọ́run bá ń dúró tì yín. Happy Sunday. Ẹ jọ̀ọ́ gbogbo ọmọ Yorùbá ní gbogbo àtẹ bá ń gbọ́ wa, ẹ máa bá wa kàn sí bàbá wa lẹ́kìtì ní gbogbo ìgbà. Ní tàdúrà ní ti financial support, mo máa ń sọ pé it is important that we support the medias. Mo kí yín Prince Adébọ̀wálé Julius Ọlájídé. The good news, path to prosperity, orílẹ̀-èdè Yorùbá, Sunday broadcast. Èdè ní 22, ó kọjọ́ mẹ́ta fún Christmas. Mo kí gbogbo èèyàn àlùfáà káàkiri gbogbo àgbáyé. Mo kí gbogbo wa pé ṣé bí ọ̀rọ̀ ṣe ń lọ báyìí. Àkéré mọ̀, gbogbo wa náà là ń dàgbà ládẹ̀ ń rí. 35 children nílẹ̀ Yorùbá. Àdẹ̀rí gbogbo gọ́vnà tó tẹ̀ sọ pé kọ́tẹ̀ fi the next day or the following day kọ́ fi ṣe ká fi mò ń tà láti wo bọ́ọ̀tẹ̀ raise the flag wálẹ̀ torí president ló lè ṣe yẹn, but within all the Yoruba states ká tẹ̀ bá wọn mo wá Yorùbá tí mo fẹ́ lò yẹn kó mo get it but máa wo English ẹ̀ sympathy with the people that died. The same thing in the Southeast. Though Tinubu won't lost the event kan lánàá because of the incident in Abuja and also in Anambra. So he actually cancelled an event that he was meant to attend yesterday. President Bola Tinubu is currently in Lagos as we speak right now. Mukia, our comfort. Oyenuga, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí mọ́mì. Mo kí gbogbo èèyàn wa. How did we get to where we are and how can we rescue ourselves? Prince Arewa Muki. We love the Hausas, but we are worried and concerned about the Fulanis. We love the Igbos, but we are also worried and concerned about them. We love the Yoruba, but we can deal with ourselves within our own government. Tabadaduro Gegebi, an independent country. Bẹ́ẹ̀ni, báwọn kẹ́dùn. Ẹ máa bá mi kọ Yorùbá yẹn kémi náà lè máa pè síta. Mo sọ pé 55, wọ́n ní Koiki shut up. Ó sì nílé báwo ló ṣe mọ̀ pé 55 ni, so I am going with the numbers tó fún wa nísìn. Ẹ mọ̀ páwọn tó wà nílé tá bá ti wà níta, wọ́n ní èmi ni mò ń gbé bad news wá lójoojúmọ́ lórí platform mi. Wọ́n ní èmi ò kì í mú news tó dá wá lórí Koiki Media. Mo ní ẹ fún mi ní good news. Tí Tinubu bá fún mi ní good news, I begged Tinubu yesterday and I'm begging him again. Give us security, at least for now. Títí tá máa fi decide ibi tó kù sí. Give us the adequate security across all the Yoruba land. Gbogbo àwọn Àmọ̀tẹ́kùn sọ ẹ train wọn. Mo kí n lẹ́ẹ̀kan sí Prince Arewa, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín. Wọ́n ní their children are in there so they are less concerned. But kò dáa. All our governors, ó yẹ kó bá àwọn tí ó yẹ kó bá Ṣèyí Mákindé kẹ́dùn. Let me put it that way. I mean, I'm just trying to figure out. Ṣé bó ṣe máa lọ náà ní àbí? Nigeria, Germany, èèyàn méjì ló kú. Tẹ́ bá rí bó ṣe ń gbé news yẹn, wọ́n sì ń gbé títí di báyìí. Okay, let's agree pé èyí tó ṣẹlẹ̀ ń ṣe terrorist attack, but in tó ṣẹlẹ̀ yẹn hunger ó ju terrorist náà lọ, because ẹni tó ti ń febi pa is more or less like a terrorist or terrorism. And bí ìlú ìṣe reprocess, because interabroad máa ń ṣe ni pé ó máa ń reprocess brain èèyàn. So you see things from a different perspective. Ẹ mọ̀ kí mo wo fídíò kan, ẹ mọ̀ àwọn ajá kan tó máa ń pè ní breed. Àwọn ajá yẹn máa ń burú gan báyìí. Ó máa ń pa àwọn, ó ti pààyàn dáadáa nílùú yìí náà. Ẹni tó ní ó ń pa, ó ń attack àwọn yẹn, ṣáà ti mọ̀ àwọn ajá yẹn. Mo wá ń wo Twitter, which is X.
ọba ń ṣe bọ̀bọ̀ kan ajá ẹ̀ fi àtàkẹ́ ó wá bẹ́ sórí mọ́tò. Prince Adébọ̀wálé ní we are now in hunger revolution but àwọn èèyàn ní àwọn ní strength Koiki ẹ má tún tì wá síta ṣáà jẹ́ ká lọ máa tọrọ oúnjẹ ká máa ṣe this mò ń bọ̀ padà lórí yẹn. Bájà yẹn ṣe fẹ́ wá gé bọ̀bọ̀ yẹn jẹ ó bẹ́ sára mọ́tò bèbí tó ń record inú ẹ̀ ń dùn while these activities of the dogs were trying to attack this man ọmọ bọ̀bọ̀ yẹn kọ plank tó gbé dání ó kọ̀ bẹ̀rẹ̀ sí ń là mọ́ wọn lórí àfipàkà ìkọ́kọ́kọ́ nọlẹ̀ àwọn bíi mẹ́ta kan tó ń bọ̀ gbúrúgbúrúgbúrúgbúrúgbúrú wọ́n fẹ́ bẹ́ sá ó tún là mọ́ ó onírọ́ ló máa ní kò sẹ́ èmi ò ní sọ̀rọ̀ níbí báyìí kó má sí evidence ẹ máa tẹ̀lé mi lórí Twitter Sonky ní I watched that video too ṣé wọ́n mọ̀ pé bí bàbá yẹn ṣe ń lagi mọ́ wọn tó rí tán lálẹ́ yẹn bèbí tó wà ní mọ́tò yẹn tó ń rìkọ́dì ó dẹ̀ ń sunkún ó ga jù ọ̀gágágágá gìgìgìgì ó ga jù ẹ̀ mo ti wà confused nísìnyí tí mò ń wò níwájú mi but let's come back here. ẹni tó ń record tínú ẹ̀ ń dùn pé ajá fẹ́ géèyàn jẹ ó wá ń sunkún pé wọ́n ń nu ajá yẹn kàn ṣe ẹ̀mọ̀ ìyẹn gbọ́ ó là mọ́ wọn ní àwùjọ orí àwọn ajá yẹn ṣubú sílẹ̀ lẹ̀ wọ́n ṣe kí ni wọ́n pa straight away àwọn tó kù sá lọ ajá nìyẹn ajá tó fẹ́ ẹ̀mọ̀ kó tó bá attack ẹni yẹn nísìnyí náà àbí wọ́n máa take it out náà ni but for the fact that baby yẹn rí pé ajá ló ń lági mọ́ bẹ́ẹ̀ kí ló dé. èèyàn 35 mo kí bàbá mi Moses Ọláníran fàkàn síta o fundraising la ṣe ń ṣe o ẹ̀yin Koiki Media team gbogbo yín pátá ẹ máa bá ń fẹ́ àkáǹtì síta fundraising là ń ṣe mo kọ̀ láti máa ṣe normally kò jẹ́ kí n sọ̀rọ̀ kankan ju pé ẹ̀fún àbá àwọn èèyàn kọ́ máa ń Koiki gbogbo tó wá ń lọ ìwọ rí owó yìí nìkan ló fẹ́ gbà owó lè ní nídìí ní sìn if not there will be more hunger and palliative stampede a lè stop yẹn o èmi ò ní kẹ́ dáwó ká fẹ́ fi stop yẹn owó ilé iṣẹ́ tèmi nídìí pé Koiki Media the first quarter kárí owó lò ká má to struggle bíi ti 2024 ẹ bá máa fa àkáǹtì kẹjọ ẹ bá ń fi sórí Instagram náà tó bá possible ẹ bá ń fi sí everywhere 35 children 35. Professor especially the people that are Christian or any religion that are houses. They call us Maguzawa, non-religionists, and it's a lie. Just it's a propaganda because they want to rule us every day. Okay. We are like a slave to them. It's not that enough. Now they are killing our people each and every day. Okay. They are killing our people each and every day. Okay. And their people are not talking. Minister, everything has to do with politics. They are the one. Katsina is Hausa land. The people that are doing governor, like the one I know since I grew up, all of them are Fulanis. 4 governors are Fulani. Why? Why? Kano. It's only one Hausa. Only one Hausa. All of them are Fulani. Even the deputy officer, the deputy governor. No, let's come to reality. Are we making it up that Fulani will overrun us? Is this something that we are making up without any fact and evidence that is out there in the public domain? Omobolaja Abdullahi, wa rowo mi láìpẹ́ mo kí dáadáa brother mi. Kò bá mi tú bá mi resend kíní ẹ. Ọlọ́run bá ń dúró ti gbogbo yín. Ẹ jẹ́ ká padà sí ilẹ̀ Yorùbá tó jẹ wá lógún. Mo dẹ̀ fẹ́ jẹ́ kí Yorùbá kó jẹ́ àwọn èèyàn ní Koiki òyìnbó tí wọ́n máa ń sọ èdè pọ̀jù jàre. Ìyẹn là ṣe ń fẹ́ gbádùn program ẹ mọ́. A ṣe like ẹ tó wà kó máa sọ òyìnbó. Ìbò Yorùbá la fẹ́ gbà ní bínú. We have to speak in English. My worry and concern is that ṣáàtú tó sọ òyìnbó àbí ó ti mọ́ra ní la máa ṣe sí 25 years in UK àti di bàbá lóyìnbó. I was very upset, but I will not mention his name.
let's come back to kí ló dé tí ààrẹ gbogbo governor lẹ Yorùbá kó bá wọn ṣe kíni ẹ bá mi sọ lẹ́ǹkan ní bíbá Yorùbá yẹn ẹ bá mi tún kọ again simple rhyme bá wọn kẹ́dùn why tó ṣe bá àwọn kí ló dé tí Ogun State ò bá Ọ̀yọ́ kẹ́dùn kí ló dé tí Kogi ò bá Ọ̀yọ́ kẹ́dùn kí ló dé tí Ọ̀ṣun state governor dancing senator tó bá by now èmi rò pé Davido yẹ kó ti sọ pé òun fún wọn ní òun kò tẹ̀ gbé 10 million kan sílẹ̀ pé tó bá ti yanjú gbogbo wàhálà yẹn tán 10 million wà nílẹ̀ gbogbo àwọn tí wọ́n lùzọ ọmọ kó fún wọn ní owó Davido tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ bí a tó bá wá gbọ́ program yìí ṣá o bí ó lè ṣe ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ náà ó ní fault lọ́wọ́ o so I'm trying to figure out and wonder kí ló dé tí ààrẹ nìkankan bá wọn kẹ́dùn after ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ àkọ́ngbọ́ Queen Naomi Oríyọmí Hamzat okay. On my stand as a journalist, if such event happen in this country, it doesn't matter who you are, you must be investigated. This might not go well with some of you. If such event happens here, nobody will be charged until proven guilty, but you would be questioned and you will be called. But what I have seen with many analyses is that people are too sympathetic. We are very, very sympathetic. That's a fact. So if you're thinking that we get a country, tabadibe, Koiki ṣe dáadáa, ó ṣe this, think kankan bá wá ṣẹlẹ̀ tó involve Koiki, kọ́kọ́ sọ pé toro ṣe dáadáa. It doesn't work like that in a civilized society. And I'm surprised that many diaspora that knows this. Mo sọ pé ìtẹ̀wà Nigeria o. The diaspora that lives in Europe knows this very well, that it does not matter who you are, you will be investigated. And if you're found guilty, you will go for it. So we are now putting sentiment with the event that took place in Ibadan. I just left it. But Anambra was sorry. What I saw Anambra at Abuja, Kafiti Wasile. And it's a bias. So we have put sentiment to the situation. It does not matter whoever the person is, they must be investigated. No matter who they are. The closest friends of the Queen in this country, they have been investigated, and some of them have been charged, and some of them have spent time in the prison. And the Queen did not interfere with such events. But Nigeria, everything goes. We put sentiment to everything. Unshidada. Akobani. Okay. We're talking about the death of people now. People need to investigate it, and people need to be charged. It doesn't matter whoever they are. Ṣé in the UK. And we will just leave it like that. I don't buy that. Yes. And that's the kind of country I want us to be in. That means we will let a lot of things let loose. There are many factors that led to that event. But the major factor is that we don't have a government. We don't have a government. So all I have seen so far with everybody talking, they're using the Nigerian narrative to talk. Nigerian narrative.
I might not mention the names of those that are involved, but onílàkàyè mọ̀ bí tí mo sọ̀rọ̀ lọ. So if kí in tó bá ṣẹlẹ̀ labroad, come investigate it. When the former Senate president tó gbé èèyàn wá sí UK tó fẹ́ yọ ẹ̀dọ̀dọ̀ náà ẹ̀ tó ń pè ní kidney, èmi lọ sí court now, ike kerimadu. And we were careful with our reporting until he was charged and found guilty. He's serving the sentence right now. Mo sọ pé àdúrà tèmi ni pé tó bá máa fi jáde Biafra ni kó máa gbé lọ kí Nàìjíríà ti pín. That is my wish and prayer. And I'm looking forward to the next year when Dezani Alison Madueke alleged in corruption by the National Crime Agency. Because it's sentiment in any crime. It doesn't matter. Especially to involve with death. Ibiti kubatiwa, I got to investigate it. Ni in Nigeria. And that's why we are saying we need to go. Because if forensic, Allah just saying that, hey, everybody just shout. Shout. No forensic of anything. And that is where I believe my sister, Dr. Kemi Olunloyo, stand as well. Kò ní sọ̀rọ̀ bí òmùgọ̀. Investigative journalist lòun náà. So there's a lot of factors. And in tọ́dẹ̀ máa ń ṣe irú kan bẹ́ẹ̀ ni pé after people, táwọn èèyàn bá ti wá, tó bá ti charge àwọn èèyàn, ilé ẹjọ́ tó charge wọn pé intẹ́ṣe yìí ó kù díẹ̀ káàtó. Kò sí whoever you are. Look, if you can't serve the term, tó o bá ti lè ṣẹ̀wọ̀n, má commit a crime, òun ni bíbá. Kí ló rò pa ṣe ń ṣe bí ọmọ jẹ́jẹ́? Torí àfi lọ ṣẹ̀wọ̀n ni. Ẹ̀rọ pàwà náà mọ bá ṣe lè ṣàwọn nǹkan kan nílùú tí a máa dọ́gbọ́n sí. Tó bá ti dọ́gbọ́n sí, tó bá ti mú ẹ, ó gbọ́dọ̀ lọ ṣẹ̀wọ̀n fún. Tó bá jẹ́ pé wọ́n ni, tó bá jẹ́ pé community service, and your name will be on the record. Kò wá mí pò ní mo níyàn tó ti lọ sí prison nílùú yìí tó dẹ̀ ti níṣẹ́ dáadáa lọ́wọ́. It's not the end of the world. It's just for you to go and serve the term so that you can feel remorse for your crime. But tó bá ti jẹ́ pé irú kéèsì àwọn ọkọ àti stepmother, bó ẹ̀ntẹ́ bá wà ní UK, Sarah the baby náà mo posted ọ̀pọ̀ ọmọ yẹn ó sá lọ sí Pakistan pẹ̀lú àwọn ọmọ tó kù. They're serving the time now, life in sentence. Ọmọ kan ló pa wọ́n fún wọn ní 40 years. Now, if you thought ọmọ 35 missing, tó bá ṣe investigation dáadáa. Ọdún mélòó lẹ́rẹ̀ kọ́ yẹ kó fún àwọn yẹn. It doesn't matter whoever it is. But we are always a sentimental people. They lè run government when you're lọ́jọ́ iwájú. Torí government gbọ́dọ̀ ṣe tó tọ́ tó yẹ. Food bank wà nílùú yìí táwọn èèyàn ti lọ ń gba oúnjẹ. Yes. Bí Christmas ṣe ń bọ̀ nísìn, àti àná, àti ìjẹta, àti last week ni wọ́n ti máa sọ fáwọn tí ẹ pé kébí má bàa pa wọ́n níjọ́ Christmas pé ẹ wá gba oúnjẹ. Ẹ wá máa béèrè pé ní UK Koiki food bank kí lẹ fi ń ṣe? Yes, it is available for those that need it because people are poor in this country. Àwọn èèyàn tó rí jẹ náà wà nílùú yìí. Don't need the help from the government. So there are now bodies that have been set up. Tí bá lọ sí Asda, tí bá lọ sí Tesco, Sainsbury's, nẹ́gbẹ́ kan ṣe bẹ́ẹ̀ náà tẹ́ bá wọnú bẹ̀, ẹ máa rí tán máa ń pàlè oúnjẹ. Ẹlòmíì á ra tòmátò mẹ́ta, á jù kan síbẹ̀, á máa mú méjì lọlé. Tó bá dẹ̀ ti di pé ó ti kún, àwọn tó máa wá collect wá kó lọ sí food bank. Àwọn tó need á lọ síbẹ̀. Dignity. With dignity ló máa fi gbà. With dignity ló máa fi fún wọn, wọ́n ní fún wọn with debt. Èyí tó ṣẹlẹ̀ Nàìjíríà nìyẹn. There's nothing wrong to give. Even if we have a functioning government, it is still good to give. But when the government has failed, government burúkú ni government in Nigeria, government àdánwò tó dárára tó ti bà nǹkan jẹ́ gan. Kò ń ṣe Tinubu ló bàjẹ́, but wọ́n want Tinubu, wọ́n sọ fún pé ìjọba tó ń lọ ṣe yìí, ó lè rí kankan ṣe o.
ebi máa pa wọ́n yan ni o ó ní kán má wọ́rì Yorùbá ni wá àwọn á máa dífálẹ̀ àwọn á máa ṣe this àwọn á máa ṣe that kí ni ẹ wá ní ṣe pẹ̀lú tó wà nílẹ̀ wọ́n sọ fún ọmọ kọ́ Yorùbá ní Tinubu ó ní babaláwo tiẹ̀ Yorùbá ní gbogbo wa bẹ́ẹ̀ ń ṣe ní pásítọ̀ tí òun náà ní babaláwo wọ́n sọ fún wọ́n ẹ̀ pé ibi tó ń lọ yẹn kò sí ọ̀nà bẹ́ẹ̀ ó ní gbogbo tó bá gbà lòun fẹ́ fi débẹ̀ wọ́n ní ó ṣeé ṣe kó mú ìtàjẹ̀ sílẹ̀ wá ó ní kó má wọ́rí kó jẹ́ kóun débẹ̀ òun làwọn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìnyí. òun làwọn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìnyí. Hello kọ́là. Yes sir. Hello. Ẹ bá gbóhùn sókè àwọn ẹ káàsán sir. Ẹ káàsán. Ẹ kú ètò kan. Ètò náà nìyẹn. Ẹ rí Ọlọ́run á máa kún yín lọ́wọ́. Àṣẹdùmarè. Bàbá lẹ́kìtì ti sọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ jẹ́ kán sọ̀rọ̀ tó lágbára Ọlọ́run. Pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ rí àwọn tó ń darí wa ní ìlú yìí wọ́n ti mọ wípé kan yẹn fún wa wọ́n ti fi pa wá jìnnà. Ó dàbí ẹni tó bá so ẹdìyẹ mọ́lẹ̀ àbí ajá tó fún oúnjẹ. Ìjọ tó bá máa jàjà fún oúnjẹ báyìí ajá yẹn máa jà bí ẹdìyẹ wọ́n máa ṣùgbọ́n bó ṣe ń tìrìtì wa lẹ Yorùbá ni àmì proud Nàìjíríà ni. Ẹ rí gbogbo bàtẹ́gbọ́dé ń pariwo fún àwọn mídíà pé ẹ máa pariwo ìyá wọn fìyà ń jẹ àwọn èèyàn ṣé bàbá àmì ṣé wọ́n máa sọ pé àwọn òkú ó ti ẹ̀dá ó kàn dùn mí ní wípé àwọn ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ tó yẹ pé wọ́n tiẹ̀ tí ìtọ́lé ayé wọ́n tí ìtọ́lé ayé jẹ wọ́n tí ìmọ̀dílé ayé ṣe rí ẹ̀mí àwọn ọmọ tó sọ nìyẹn because àwọn ọmọ tó sọ nìyẹn sìn àwọn tó máa wúlò fún orílẹ̀-èdè Yorùbá wà ní wọ́n wà náà àwọn tó sọ Ọlọ́run abára rẹ̀ àwọn òbí wọn lẹ́kùn. Àmín àmín. ẹ rí àwọn èèyàn wa àwọn ìjọba wa wọ́n mú àwọn èèyàn díẹ̀ nínú wa wọ́n ń lò wọ́n fún wa. Nǹkan tí mo sọ sí yé yín Olúyọmí Hamzat ṣèbí bàbá rí ìyà tó ń jẹ àwọn èèyàn lórí tí bàbá ò lè máa sọ fún wọn pé ẹ̀yin ìjọba yìí ẹ hùwà tó dáa fáwọn aráàlú. Ìṣe báwọn náà travel out maybe 2 months ago àwọn náà rí bí ìlú òyìnbó ṣe rí ṣé ó yẹ káwọn náà máa pariwo because àwọn náà ń jẹ ẹ má jẹ́ àdẹnu bọ̀rọ̀ ẹ jẹ́ ká sọ̀rọ̀ níbi tọ́rọ̀ lọ àwọn náà ń jẹ nínú àwọn ìjọba yìí wọ́n jẹ ẹ má jẹ́ àpárọ̀ fúnra wa ṣé wọ́n fẹ́ sọ pé àwọn jẹ nínú ìjọba kí ló kọ Ọ̀yọ́ state ni wọ́n jẹ́ ń dibẹ̀ náà wọ́n jẹ́ ń bẹ̀ because àwọn náà ò lè sọ dúdú ọ̀rọ̀ àwọn travel lọ́jọ́ yẹn wọ́n sọ pé àwọn ìlú kan wà wọ́n kó apọ̀ wọ́n ṣe kíkú kan kò go straight to the point. Bàbá yẹn go straight to the point tó kàn sí mi ni wípé àwọn ẹ̀mí àwọn ọmọ tó sọ nìyẹn because a lè máa wá sórí social media kan tó fẹ́ Ọlọ́run mú kinní kan náà nù ilá yóò rí bẹ́ẹ̀ because gbogbo wa náà la lọ́mọ ńlé kọ́ máa try kọ́ máa sọ òdodo ọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan kọ́ máa try because èmi náà máa ń follow wọn náà máa ń follow wọn lórí ètò wọn máa ń follow wọn jẹ́ta gan lèmi náà mú ìsọwọ́ èèyàn kan tàbí èmi máa ń follow ẹni yìí because àwọn náà ọmọ Yorùbá ni wọn àwọn náà ń travel out gbogbo wàhálà tẹ́yìn kọ̀ọ̀kan yìí ṣe yìí ṣé ẹ̀ ṣàlọ́mọ bí báyìí ẹ̀ lọ́mọ bí but ẹ̀rọ bẹ́ẹ̀ ṣe fi lélẹ̀ ẹ̀rọ àwọn ẹbí yín tó wà ń bẹ̀ ṣé gbogbo ẹbí ti tẹ̀ ló lówó ni ṣé tó bá lówó gan kò lè dá bọ́ gbogbo ẹbí ti tiẹ̀ bọ̀ tọ́wọ̀n kan bá sọ ọmọ sọ pé irọ́ ni kò rí bẹ́ẹ̀ kò ṣe kinní kan ò rí báyìí kinní kan rí báyìí wọ́n fẹ́ dọ́gbọ́n àwọn yẹn Sunday Igboho fẹ́ da àlàáfíà lóru ni ó fẹ́ ṣe kinní kan ìbáwọn náà ti fojú ara wọn rí wọ́n fojú ara wọn rí sùn bàbá mi ẹ̀wẹ̀ máa bẹ́ tó bọ̀ kò ní sú yín kò ní rẹ̀ yín àwa tá máa tẹ̀lé yín a máa tẹ̀lé yín a máa gbọ́ yín owó dátà ká máa fi máa gbọ́ yín Ọlọ́run ní fún wọn wà lágbára Ọlọ́run òun náà lélẹ́yìn sí èmi tẹ̀mí bẹ́ẹ̀ yín sọ̀rọ̀ yín sí má bí kí ni mo fi ń gbọ́ yín bí mo fi ń gbọ́ yín wà á bí iṣẹ́ lèmi Sunday ṣe Monday to Sunday everyday lẹ́yìn ọmọ Yorùbá ṣe ń ṣiṣẹ́ báwo lèmi ṣe fẹ́ long life èèyàn lè ní long life náà wọ́n ti bá gbọ́ ẹ̀jẹ̀ èèyàn á kó 10,000 dání èèyàn ní rí nǹkan tí èèyàn máa fi ṣe kò tẹ̀ ní value. Bàbá ẹ máa bí tó bọ̀. Ẹ ṣé gan ni
mo kí gbogbo mo kí ẹ̀yin tẹ́ wà nílé mo fẹ́ ká padà mo ní dọ́kúmẹ́ǹtì yìí ni solution to the problem mo máa fọ ibi tá a kà dé tí gbogbo wa dẹ̀ ń follow ẹ̀ òun ni a ti sọ̀rọ̀ nípa we shall modernize our cities òun ni audio clip àti video tá a ti ṣe so the next one òun ni we shall seriously emphasize enterprise and business mo lè ka méjèèjì but mo fẹ́ yẹ ká lọ sí number 28 ká wá fi wo in tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá in the last few days topic yẹn sọ pé we shall àwọn wo ló ń sọ we ìjọba ilẹ̀ Yorùbá we shall take conscientious amalowa English dictionary yẹn jáde nísìn conscientious care mo mọ̀ tó ń pè ní care ìtọ́jú bí wọ́n bá sọ pé care C-A-R-E gbogbo àwọn tó ń jápa lórí COS care lè máa ṣe o má jápa kó wá sọ pé ó fẹ́ lọ ṣiṣẹ́ ní First Bank àbí World Bank àbí intọ́ ní kó wá ṣe yẹn gan ló máa ṣe o bóun ẹ̀ kó gbé the first class degree dé ìlú yìí orí COS tó fi wọlé yẹn kò àfi tó bá wà lọ ṣèyàwó àbí tó go through another immigration route ló fi lè tú ní stability kò lè switch but ó dé pẹ̀lú COS kí àlọ́ máa wá ṣe níbí báyìí that is what we need it for kí àtà lè fáwọn èèyàn nílé àwa fún wọn nílùú òyìnbó gbogbo àwọn àgbàlagbà tó wà ní care home nísìn wọn máa ti bẹ̀rẹ̀ sí ń jẹ lunch bó ṣe ń jẹ èmi náà ti ṣiṣẹ́ láwọn ọbẹ̀ yẹn rí nígbà tá a kọ́kọ́ dé some 25 years ago kò sí iṣẹ́ tó ní ìdọ̀tí kankan iṣẹ́ níṣẹ́ ń jẹ́ owó gbọ́ òdè ń rùn mọ́ sí tèmi ló sọ fún mi pé iṣẹ́ kò ń pààyàn iṣẹ́ kí ló ń pè ní iṣẹ́ apá ètò ẹ pé kódà òun láàrin tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lẹ́ni ẹnu mọ́ sí tèmi lè máa ti ń gbọ́ yẹn pé iṣẹ́ pé à ń ṣe ilé ìtẹ́gbọ́n yẹn sọ nísìnyí pé òun ṣe ń jọ Sunday mo fi dá sí ni o àìmọye àwọn tó wà lẹ́nu iṣẹ́ lọ́wọ́lọ́wọ́ nísìnyí 7 days làwọn náà ṣe ní ìlú yìí but the only difference is à ń rí the difference láti yọ díẹ̀ láti send sẹ́yìn nílé ṣé ẹni tó ń ṣiṣẹ́ 7 days níṣẹ́ mo lè ní kó fún mi ní 5,000 kò ní ní Koiki àbòhun pọ́npọ́n yóò ní. This was in 1986 36 years later ẹ ṣe gan ni ẹ tẹ́ wà lórí ètò torí audio tá à ń ṣe lọ́wọ́ tẹ́ ẹ fi gbọ́ yìí orí ètò láti ń ṣe lọ́wọ́ lórí Koiki Media níjọ́ Sunday 22/12/2024 36 years ọmọ tó bí ní 1986 mo wá rántí pé bàbá wa Stephen Emmanuel ní pé ẹ̀mí sọ fáwọn ní 1980 pé ebi máa wọlé Yorùbá wọn náà wọn kan sọ fún wọn pé kò possible pé ìta máa fi mọ̀ pé Yorùbá ti wà nínú wàhálà ní ebi àwa ṣe ń sọ pé ikú ṣẹlẹ̀ ní Ìbàdàn ikú yẹn ti ń bọ̀ láti 1986 36 years ago or in between 1950 sí 1986. So why are we now alarmed? What went wrong? The same professor tó ná wá ní around the time of 1950 tó ní wọ́n rí destitute beggars wọ́n ní kọ̀ wá tó tún padà wá ní 1986 36 years after ó wá bẹ̀rẹ̀ sí rí destitute beggars tí kò rí ní 1950. wọ́n wá jẹ́ kó yé wa pé nínú dáyàrí ẹ̀ àwọn tó náà wá rí yẹn wá jẹ́ àwọn Yorùbá kan náà tó rí tẹ́lẹ̀ women who were perfectly healthy. Sadly, he noted in his diary òyìnbó má àwa gan ní diary gbogbo tẹ́ ń wò yìí gbogbo ìta ti ń lò bọ̀ tó máa di ìwé tán táwọn kan máa fẹ́ ní access sí pé ntí Koiki ń kọ́lẹ̀ yẹn mo fẹ́ mọ tó ń kọ sínú bẹ̀ lọ́jọ́ iwájú. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. The life of Yoruba society has crumbled. The life of Yoruba people have crumbled. Ó ti wó. Kò ń ṣe ọ̀rọ̀ sentimental. Kò ń ṣe èyí tó ṣẹ̀ ṣẹlẹ̀ ní Ìbàdàn la ṣe mọ̀ pé ó ti crumble. Ṣé ìwọ mọ̀ pé ó crumble ni? Ìgbà wo ni ìwọ mọ̀ pé ó ti crumble? Ṣé èyí tó ṣẹlẹ̀ ní Ìbàdàn ló ṣe mọ̀ pé ó ti crumble àbó ti mọ̀ tẹ́lẹ̀ tó lè sọ? Àwa ará àwọn tó dìde tó
tó ń sọ nísìn ẹni kan gbẹnu dákẹ́ ẹni kan back home màá kúrò ní UK débi ò pa mí tíyà ò jẹ mí màá máa bọ̀ nílùú tíyà ń jẹ yín tó ti crumble torí pé ó máa kù díẹ̀ káàtó mò ń bí ẹni o màá kúrò nílùú tí mò ń rí jẹ lọ́sàn-án lóru tí mo wà intimidated tí mò ń ṣe gbá tí mo lè ṣe according to the law láti lè tọ́jú ìyàwó àtọmọ màá wá máa bọ̀ nílùú tẹ́yìn ti sọ pé ó crumble àbí tó mọ̀ pé ó crumble tó ṣe ń sọ pé come back home. The life of the Yoruba people has been crumbling more and more since then. More and more. Kò reduce. Kò sí moderation pé kátẹ̀ fi stop gap sí pé láti 1986 títí di 1999 kátẹ̀ gba democracy pàtí fi stop gap sí. Gbogbo owó táwọn governors rí throughout the period of 1999 wọ́n squander wọ́n fi ṣe nǹkan kan fọ́mọ Yorùbá. Wọ́n squander gbogbo owó yẹn pátá bam olúkálùkù di olówó ọ̀sán gan billionaires in dollars. Since 1999, 25 years of democracy. You would think that ó yẹ kí stop gap yẹn ti wà. Ọdún mélòó ló fi ṣe Dubai? Gẹ́gẹ́ bá ṣe gbọ́. How many years la need láti fi ṣe transformation sílẹ̀ Yorùbá? With all these criminals, bomb bastard politicians. Ní kúure ogun máa pa gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan ni. Turn our people to beggars. Today, the streets of Yoruba cities are swarming with Yoruba beggars, healthy and infirm, among enormous crowd of non-Yoruba people who are coming from their homeland to beg in the street. Àwa àti àlùmájìrì àwa jọ ń pín àwa lórí títì. Tó bá gbóúnjẹ dé, àní mọ àlùmájìrì mọ́ láàrin wa. Gbóúnjẹ lọ sẹ́niwẹ̀ nílẹ̀ Yorùbá nísìn. Ìwọ àtàwọn málà lẹ́jọ́ máa ṣe begging of the food. In tí kò ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá. Tó bá gbóúnjẹ dé àdúgbò kan nísìn pé àwọn málà la fẹ́ fún àwọn àlùmájìrì. Ọmọ Yorùbá náà máa ní òun náà àlùmájìrì lóhun náà ẹ fún òun náà ló ń jẹ ebi ń pa mí. Ẹ má jẹun kú. Bomb bastard politicians. Ní kúure. For what you have done to our people. I've turned them to destitute. Tó bá mọ meaning destitute. Go and look at it at the dictionary. Destitute beggars in Yoruba land. Ọmọ Yorùbá wá ní kẹ́mi quiet kí n dákẹ́ kí n má sọ̀rọ̀ pẹ̀lú ìyà tó ń já àwọn mẹ̀kúnnù nílé. Kí ìyà tó jẹ family mi kan nílé apẹ́ díẹ̀ máa náà ti bá ní fún wọn àtàwọn staff mi but ṣé mo lè ṣe bẹ́ẹ̀ fún gbogbo ọmọ Yorùbá? Kí ìyà tó jẹ family mi tẹ́bùrò mi bá béèrè owó máa fún torí mo gbọ́dọ̀ jẹ́ kí ìyà jẹ ṣé bẹ́ẹ̀ ló ṣe máa rí fẹ́yìn náà? Ṣé mo lè ṣe bẹ́ẹ̀ sí gbogbo ilẹ̀ Yorùbá? Yẹn la ṣe ń sọ pé ọ̀rọ̀ máa pín ráìsì pín àgbàdo kò lè work. We need a government that is working. Ìjọba tó máa ṣiṣẹ́ fún mẹ̀kúnnù la need. Kò ń ṣe ẹ wá gba ráìsì ẹ wá gba palliative tó mú ọmọ 35 kúrò nílẹ̀ Yorùbá. Àwọn ọ̀dọ́ tá à ń sọ pé à ń jà fún nìyẹn. Mo kàn dákẹ́ látijọ́ Wednesday. Ara ń kan mí. Ara ń ta mí. But tí bá sọ̀rọ̀ wọ́n á ní ti Koiki ti pọ̀jù kí ló dé ṣé wọ̀ nìkan ni ìyẹn mo ṣe dákẹ́ lọ́lọ́. But investigation in Europe will be done and people must go to prison. If this happen in UK àwọn èèyàn gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n. But in Nigeria àti fi sentiment sí. Yoruba people who are coming from their homeland to beg. Àwa jọ wà pẹ̀lú àwọn tó kù tájọ ń tọrọ lójú títì. When we have our own sovereign country, tá bá ti ní ìjọba Yorùbá, big government náà dá níjọ́ náà lọ́hùn kó jẹ́ kí ebi pa ọmọ Yorùbá. Government yẹn gbọ́dọ̀ resign. Gbogbo wọn pátá. If not, a máa protest, a máa dá gbogbo lúrú. Mo ò ní ká dà lúrú nísìnyí o. Mo ń sọ pé lọ́jọ́ iwájú big government náà dá. Àfi táwọn ọba sí láyé mọ́. Ní kúure. Tí ìyà bá jọmọ Yorùbá tá bá gba Yorùbá nation, government yẹn máa wọ wàhálà pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Torí a gbọ́dọ̀ ever experience tí a ti experience ní Nàìjíríà mọ́ tá bá débi tá ń lọ. But ẹni ká má dé bẹ́ẹ̀. So that means
wait for more death. Ikú máa pa ọ̀pọ̀lọpọ̀ ká tó délẹ̀ Yorùbá. Èmi ò fi pa sọ. Many people will die. Àwọn èèyàn máa kú. More death ṣì ń bọ̀. Tá a bá jọ dìde kájọ gba Yorùbá nation. Ikú máa pa àwọn èèyàn. Kò sọgbọ́n ẹ̀. More people will die. Ìyẹn la ṣe sọ pé end Nigeria now so that we can save lives. Ẹni ká shut up. Ẹni ká gbẹnu dákẹ́. Ní gbẹnu dákẹ́. Jọ a máa sọ̀rọ̀ ni. Bomb bastard. Ẹni ṣoríire. When we have our own sovereign country, tabagba ìjọba tiwa, separate from Nigeria, ìlú òfò, ìlú òṣì, ìlú burúkú, ìlú apanijáyé. Àwọn ọmọ tó kú yẹn, bí wọ́n bá ṣe jigijigi gan nísìn, tí ó máa bímọ lọ́la, bí àṣà lè dike, ní kúre gbogbo yín politicians. Gbogbo yín pátá, tí family ẹ bá wà níbẹ̀ kò ní kúre, mo sọ, ní ṣoríire, bomb bastard, evil politicians. Ẹ̀yin gbádùn, ẹ̀yin jẹ́ kọ́mọ Yorùbá máa jìyà. Ó kù díẹ̀ ni mo sọ, gbogbo ẹ máa wó wálẹ̀ ni, ẹni máa kú, ẹni máa yè. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀, but ẹ jẹ́ ká máa tẹ̀ síwájú díẹ̀díẹ̀. Ẹni ṣoríire. Evil politicians. Ẹ sọ fún wa pé ẹ lè dáko ní mechanized farming. Ká dáko rẹpẹtẹ kí ebi má pa àwọn èèyàn. Ẹni ká dákẹ́. Ká lè bá satisfy conscience Tinubu àbí ẹni ṣoríire. When we have our own sovereign country separate from Nigeria, this whole situation will change quickly. Àgbẹ̀ la máa ṣe lójoojúmọ́. Gbogbo Fúlàní tó bá wà ńbẹ̀ a máa evaporate gbogbo yín ni, a máa pa gbogbo yín dànù ni. So that káwọn èèyàn lè padà sóko with full support. Emergency measures shall be instituted to get all Yoruba folks away from the lives of begging on the street. Kò gbọ́dọ̀ sí ọmọ Yorùbá kankan tó gbọ́dọ̀ beg mọ́ tá bá délẹ̀ Yorùbá pẹ̀lú gbogbo resources tá ní. Show me ni, ṣé gbogbo nǹkan ni, ṣé human power ni, ṣé brain power ni, gbogbo ẹ̀ la ní. Kí ló wá ń fa ibi Nàìjíríà ni. Emergency measures shall be instituted to get all Yoruba flocks away from the lives of begging in the street. And then, within a few years, the general revival of our businesses and general prosperity of our economy will take full care of the situation. Concerning the massive crowd of beggars from other countries, we shall institute measures to get them returned in a calm manner to their countries. Yes. Donald Trump no máa lé àwọn èèyàn kúrò l'Amẹ́ríkà. Ó máa lé yín kúrò l'Amẹ́ríkà. Ẹ̀yin tí ẹ bá fẹ́ wá dàbẹ̀rú, wọ́n náà wọ́n fẹ́ yín. To gbogbo beggars tó bá wà, a máa kó wọn. Ẹ máa padà lọ sílùú yín. A dẹ̀ close borders wa. A fẹ́ beggars. And to complete it, beyond these, we shall evolve social welfare. God bless United Kingdom. God bless America. God bless Canada. God bless European countries that are taking care of their citizens with welfare packages. Ẹni ṣoríire ẹ̀yin olóṣèlú. Ẹni ṣoríire ni mo sọ fún yín. For not giving the welfare package that people will need rather than tell people to go and queue in their thousands for spitting. Tó bá transfer 50,000 sí àkáǹtì èèyàn kọ̀ọ̀kan ní gbogbo ilẹ̀ Yorùbá. Ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ àṣẹ lówó tó pọ̀ ńlẹ̀. Many Europeans today will not go and beg before Christmas. Ó kù ọjọ́ mẹ́ta lẹ́ni tá à ń ṣe ọ́díò yìí. Tí a máa ṣe Christmas. Nobody will go with hunger to Christmas in any part of European countries, no matter who they are, even if you're a foreigner. O gbọ́dọ̀ gbádùn níjọ́ Christmas and after. Because why? There's what they call social welfare policies, which a Yoruba country will provide for our needy people, welfare assistance to the person who lose their jobs. Oh, ní láti wá bá mi pé ò níṣẹ́ lọ́wọ́. That is the responsibility of the government. Will lose their jobs. Welfare support for some months to parents who have babies. Many babies died in Ibadan because of the fault of the government.
35 innocent children died. If the government were doing the needful, kí ni family kan fi lọ máa tọrọ ìtọ́ fi fún wọn ní gbogbo bíkíbi tó bá náà fi palliative tó fi di stampede. Evil government. Nigeria is a crime scene. And it must end during our lifetime. Ẹni máa kú, ẹni máa yè. Ẹ̀yin dẹ̀ la máa fẹ̀jẹ̀ yín ṣe kí ni la máa fi fọlẹ̀ Yorùbá mọ́. Ẹ̀yin tẹ́ wá ń lé, ẹ lọ máa múra díẹ̀díẹ̀. Ẹni ṣoríire. Baba Akintoye wrote again, beyond this, after tabati lé gbogbo beggars kúrò lórí títì, we shall now evolve a social welfare policies for our needy people. Kò ṣe gbogbo yàn, àwọn needy, èmi ò need ẹ nílùú yìí, but àwọn tó need ẹ, àwa máa lọ máa ṣiṣẹ́, a máa ṣe cleaning, a máa ṣe Uber, a máa ṣe this, a máa ṣe that, so that government will tax me and look after the needy. That is what is done in Europe. Ẹ ní ṣoríire, bomb bastard. Ogun máa pa gbogbo yín nílẹ̀ kankan for keeping our people into this danger line that many people are suffering today across the southwest. Ẹ̀wá ní ká dákẹ́ so that we can save their house. Gbogbo dín máa gbóná. Dánwò ló bí yọ̀kẹ́rẹ́ lẹ sọ fún wa. Ó kù díẹ̀. Ó ṣe kí ni? À ń sún síwájú ni. Sórí ọ̀run tó wà ń ta. Ó máa ká gbogbo ibi tó yẹ kó ká lágbàáyé. Ẹ̀yin olóṣó lórí burúkú máàlì. Tẹ́ ń pera yín ní politicians. Ẹ kágbádá, ẹ máa lọ party. Ẹ ń ṣe wine, ẹ ń ṣe this, ẹ ń ya chicken jẹ. 30,000 ẹnìkan lè ra chicken, ẹnìkan ra ẹja tó máa fi ṣe Christmas ní ọjọ́ mẹ́ta nísìn. Báwo la ṣe máa sọ fáwọn tí àwọn ọmọ wọn kú ní Ìbàdàn? Kí la fẹ́ fi compensate wọn? Kí lẹ fẹ́ fún wọn? Tẹ́ ti fún wọn tẹ́lẹ̀ kó tó di pé ikú pa wọ́n. Ẹ ní ṣoríire. Ikú tó pa wọ́n yẹn, ikú yẹn bọ̀ wá pa gbogbo yín náà. Bẹ́ẹ̀ ni mo sọ, ó súnmọ́ bọ̀ ni. Wọ́n ní welfare support for some months to parents who have babies, various old age benefits, free or low rent housing for each person. Kí lẹ ṣe ń sọ pé ẹ fẹ́ Yorùbá nation? Is this not what is Yoruba nation? Ṣé government ilé fún yín lélẹ̀? They say they play. Mo kí gbogbo wa lẹ́ǹkan sí pé àdélẹ̀ lè rí. We open the phone line again. We have almost like how many hours? 3 hours to the dot. Tabarẹ tó tún fẹ́ pè. That I can. Mo mọ̀ tó mọ̀ mi pè mí àwọn kan náà tí mi pè mí fún. Lẹ́ǹkan ẹ má bínú ẹ̀yin tẹ́ wá mi by 1 minute.